play one song for me. En pa le nka so ka bi ti mu wo mi le ka kiri agbaye oruko mi ni Sisidudu Olowosibi ori eto Ijesa ni mere ni mo wa be o oruko mi na le kan si ni Sisidudu Olowosibi lori eto Ijesa ni mere loni ki a ma gbe yewo mo kan ya ki mi so gugu omo Ijesa ki wa ka kiri agbaye en lo sori Facebook be mi se mi wo mi ni ki la ba mi like eto mi ki mo ese se tan pe ni Ijesa ni mere o na mo ki mi la so pe lori TikTok mera ti le lo sori live eye mi bo sa lo lori live lori TikTok in ba bere si ni se be ṣugbọn mo ese pade eto mi tan ni be ni ori Facebook oruko mi ki fi awon mi lori Facebook ri Sisidudu Olowosibi in ba mi lo be ki na ba mi like e ki ba mi share ipele o gbogbo mo ise sa gbogbo bi ba ti mi wo ka kida gbaye omo ni ile o Sisidudu Olowosibi omo ije sa ori di sa ni ile le ru omo re ati mu na roko iya lowo ogede gbo agogun boro ka di kaka loju ogun eju ogun ogede n se lale ije sa ki eye leje omo se rire ni lati jo eye leje ṣugbọn loju oni be o oni yan te mejo ogede o ogede Sisidudu Olowosibi.